Ní orúkọ Ọlọ́run alààyè, a kí wa káàbọ̀ sí ọ̀sẹ̀ ìyanu tí Ọlọ́run tó fún wa lóore ọ̀fẹ́ láti lè torí ọjọ́ kìíní tó bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí. Mo jẹ̀ gbà ní àdúrà pé àánú Ọlọ́run á túbọ̀ dájú lórí wa. Ní orúkọ bàbá wa nínú Olúwa tí wọ́n ń ṣe olùṣàkóso dáósìsì wa, àwọn ni ẹni ọ̀wọ̀ tòótọ́ Nathaniel Ọládẹ̀jọ Ògúndípẹ̀. A mú ìkíni wá àti àsìkò àdúrà yìí. A jẹ́ gbàdúrà ní pé àdúrà ò ní ṣe tiwa tì. Mo fẹ́ jẹ́ kí a ṣí bíbélì wa sí ìrere tí a ti ọwọ́ Lúùkù kọ orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínlógójì tó ní pé nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Mo fẹ́ jẹ́ kí o mọ̀ pé bí o ti ṣe ń lọ nínú ọ̀sẹ̀ yìí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Gbogbo ìrètí ọjọ́ pípẹ́ kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe o. Gbogbo ibi tí o lérò pé ó tiẹ̀ ti tán fún ẹ, mo wá gbà ní àdúrà fún ẹ pé Ọlọ́run á dìde ìyanu fún ọ. Nítorí ọ̀rọ̀ yìí, nítorí pé Ọlọ́run ṣiṣẹ́ ìyanu nínú ayé Èlísábẹ́tì ló mú kí Èlísábẹ́tì sọ ọ̀rọ̀ yìí. Mo gbà ní àdúrà kí ọ̀sẹ̀ yìí tó parí, ìwọ náà á bá wọn ṣe ìjẹ́rìí yìí. Níbi tí ó tiẹ̀ lérò dé gan, Ọlọ́run á ṣiṣẹ́ ìyanu fún ọ. Ọba tó lànà sórí òkun á lànà ayọ̀ fún ọ. Ọlọ́run á pa ọ́ lẹ́rìn. Nínú ọ̀sẹ̀ yìí, mo ní kí ọ̀sẹ̀ yìí tó parí, mo ní ìwọ náà á jẹ́rìí sí agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.